ẹ̀yin ọmọ Yorùbá ọ̀hún, àdúrà gbogbo wọn gbà ọ́. Àtẹni tó gbọ́ Yorùbá, àtẹni tí ò gbọ́ èdè Yorùbá, gbogbo wa ni mò ń bá wí. Agbára ìṣẹ̀dá, orúkọ mi ni Lukman Amaya Adáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. Gbogbo wa tó bá gbé tó yìí wọ náà rẹ̀ ṣí ààrẹ, ó kéré tán èèyàn mẹ́wàá, agbára ìṣẹ̀dá. Eléyìí ọ̀kọ́ pé ẹ̀sìn kan ni mò ń sìn, fura ni ìfura leléyìí jẹ́ sínú ìṣẹ̀dá wa. Nínú ìrìn àjò ayé ẹlòmíì, ìṣẹ̀dá rẹ̀ kọ́kọ́ máa yáyàn lówó, torí pé tó bá yáyàn lówó kò ní rí owó yẹn gbà. Tó bá sì yáyàn lówó, a ti sọ pé kò ní rí gbà. Bóun gan bá wá yá owó tó fi ṣiṣẹ́, kò ní rí dá padà tí ó tún di gbèsè sí lọ́rùn. Ìṣẹ̀dá ẹlòmíì, sàárà nìkan lẹ́lẹ́dà rẹ̀ kọmọ látòdì ọ̀run. Kò ní ibi kó sóògùn, kò ní ibi kó máa bọ kinní kan, lẹ́yìn kan ṣàdúà, kò sì ṣe sàárà nìkan, bùkátà rẹ̀ ó sì máa bí yá. Agbára tí Ọlọ́run fún ẹlòmíì, àtẹnumọ́ ni. Agbára yìí, tí bá ń tẹnumọ́ ọ̀rọ̀, tí bá ń tẹnumọ́ ọ̀rọ̀, kìíní yẹn máa rí bẹ́ẹ̀. Ìwọ tó bá wá nírú ẹ̀bùn báyìí, tó bá máa ń ṣàdúà dáadáa, lọ́gán làdúà rẹ̀ ọmọ máa gbà o, ó sì máa ṣe ẹnukùn, torí pé tó bá ṣépè fún yàn, yóò rí bẹ́ẹ̀ lọ́wọ́ kan o. Agbára tí Ọlọ́run fún ẹlòmíì, ìfihàn ni. Òfófó olófófó ni ọ́ máa rí. Kí ni túmọ̀ òfófó olófófó tí ọ́ máa rí? Àlá ìfihàn lọ́lọ́run ọ́ máa fi hàn. Kódà wọ́n lè má jẹ́ máa sọ̀rọ̀ atẹ́ni yìí. Ohun tó bá ṣẹlẹ̀ sí ẹni yẹn Ọlọ́run ó sì máa fi hàn, yóò sì máa rí. Irú ẹni bẹ́ẹ̀ tó ní ẹ̀bùn aláì, aláì ọ̀bá tọ́jú ẹ̀ dáadáa, kọ́ bẹ lọ́hùn, kọ́lọ́hùn kó jẹ́ kọ́pẹ́ lọ́wọ́ rẹ̀ káwọn ẹni bí ọ́ máa gbà mọ́ lọ́wọ́. Irú ẹni báyìí ẹ́ rí láàárọ̀ ọjọ́ tó bá jẹ́ni tí bá máa ń tọ́jú ìṣẹ̀dá rẹ̀ dáadáa, tí bá ń lálàá yóò máa mọ̀ túmọ̀ rẹ̀, aláyọ̀ sì wá yóò máa wá sí ìmùsẹ̀. Ṣùgbọ́n tí àlá rẹ̀, tí ìṣẹ̀dá rẹ̀ bá ti kó fáírọ́ọ̀sì, kódà kò ní rántí àlá tí bá ń lá mọ́, wọ́n gẹ̀ ẹ́ tí ń tọ̀ mú láti bẹ̀. Ẹ̀mí èrò lọ́lọ́run fún ẹlòmíì, ẹ̀mí èrò yìí o, ọ̀nà méjì ló pín sí o. Ẹni ẹlòmíì wọn máa sọ pé bóun sì ti ń lọ yìí, ó dàbí kí mọ́tò ọgbà òun. Tàbí kọ́ sọ pé bíi kí mọ́tò ọgbà yàn, bó ṣe wíyàn bẹ́ẹ̀ ni ó rí o. Ìwọ́ tó onírú ẹ̀mí báyìí, bẹ lọ́hùn lé lórí, ẹ̀mí èṣù léléyìí. Bẹ ọlọ́hun kọ́ lọ́hùn ọba yìí sí ìmọ́lẹ̀, kọ́ máa fi ẹ̀mí yìí bẹ lọ́hùn. Tọ́ bá ń fi ẹ̀mí yìí bẹ lọ́hùn, ó rí pé gbogbo ọ̀rọ̀ rẹ yóò máa já sí rọ́rùn. Tí ẹni yìí bá ní nǹkan lọ́nà, ní nǹkan rí lọ́nà tó fẹ́ ṣe, tó bá ti rò ó pé ó dàbíi pé kíní yẹn má ṣe ṣe mọ́ tàbí bíi kọ́ dàrú, yọ́ dàrú náà ló wí yẹn. Irú nǹkan yìí ó gba ọ̀pọ̀lọpọ̀ ogó, ó gba ọ̀pọ̀lọpọ̀ oore dànù kò lọ́wọ́ ẹlòmíì. Lẹ́lòmíì bá pàdé ọkọ gidi tó fẹ́ fẹ́, tàbí pàdé ìyàwó gidi tó fẹ́ fẹ́. Tí wọ́n ti jọ sọ̀rọ̀ tọ́rọ̀ ti jọ wọ̀, nígbà tí ọba délé dàbíi pé ó dàbíi káàrin àwọn dàrú, ọ̀rọ̀ yìí ọba ní ṣe é ṣe mọ́. Bẹ lọ́hùn lórí ẹ o. Ìṣẹ̀dá tí Ọlọ́run dá ẹlòmíì ni pé kọ́ sá máa gbà àwẹ̀, kọ́ máa gbàdúà, kó sì máa ṣe sàárà nìkan. Tí bá ń ṣe léyìí kọ́, bùkátà rẹ̀ yóò máa bí yá, àdúà rẹ̀ yóò sì máa gbà. Ìṣẹ̀dá tí Ọlọ́run fún ẹlòmíì, ọwọ́ yíyún ni. Ẹlòmíì tí ọwọ́ ọ̀tún bá yún, tí ọwọ́ ọ̀tún bá yún, tí ó yún, tó yún, tó yún. Ọlọ́run ó ṣe fẹ́lòmíì, ohun tó fẹ́lòmíì ni positive, negative lọ fẹ́lòmíì. Tọ́wọ́ tó bá ń yún ẹlòmíì yọ náwó ni. Tọ́wọ́ tó bá sì ń yún ẹlòmíì yọ káwó ni. Tọ́wọ́ òsì bá ń yún ẹlòmíì yọ gbà owó ni. Bákan náà tọ́wọ́ òsì bá ń yún ẹlòmíì yọ sanwó ni. Bọ́lọ́run ṣe dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì tí orí bá ń fọ láfọjú, torí bá ń fọ láfọjú, ó ti mọ̀ pé wàhálà kan fẹ́ ṣẹlẹ̀ sí òun nìyẹn, tí ò sì sí tàbí ṣùgbọ́n nú. Ìṣẹ̀dá ẹlòmíì kì í yá aṣọ wọ̀, aṣọ aláṣọ kọ́ wọ̀ sọ́rùn. Tí bá ń wọ aṣọ aláṣọ, yóò máa dá ọ̀ràn mọ́ràn ni. Gbogbo ohun tí kì í ṣe tẹ́lẹ̀, ayé yóò máa parọ́ rẹ̀ mọ́. Ìyẹn ìṣẹ̀dá ẹlòmíì. Ìṣẹ̀dá ẹlòmíì kì í kọ̀rẹ́. Báwo kọ́rẹ́ ọ máa wá tó, kò gbọ́dọ̀ kọ́rẹ́.
ti ban kon ya awon ore yi ni o ma ba ti eje ise de elomi asiri la fun sugbon ko mo o misuse e ri pe opolopo elomi opolopo obirin to fi padanu oko re re o gbogbo bi to ba de ni o ma tu asiri oko re 2000 lokko mi fun mi lowo nje 15 lokko mi fun mi lowo nje o fun mi lowo orun ra so fun mi ra bata fun mi o sun mo bere ti o fun mi ẹni tó ń sọ lójú rẹ ọmọ bá nìyàn rẹ ṣe rí sí ọ ní ọba dogun pé wọn bá tún yín ká ìṣẹdá ẹlòmíì kọ máa fàṣírí pamọ òun lọlọrun ran tó bá ń fàṣírí pamọ kò ní jẹ kọwọ ayé ọ máa tẹ ọ ẹnu ẹlòmíì ò bò ẹnu ẹlòmíì kọ mọnu ńlọ ṣàkóbá ọpọlọpọ obìnrin míì kódà ó ṣàkóbá fún ọpọlọpọ ọkùnrin míì gan pàápàá fún rẹ a gbọdọ máa kíyèsí ara àkíyèsí leléyìí. Àkíyèsí leléyìí o ọlọ́run ọba yóò dúró tì wá ọlọ́run yóò gbàdúrà wá àtẹ́lẹ́wọ́ labálà àmẹ́ni ọkọ ọlọ́run ọba tó dá wa ó dá wa dáadáa àwọn ọmọ ẹ̀dá ènìyàn ọwọ́ wa ló kù sí èèyàn ní ń da lórúkọ mọ́ sápa ẹlòmíì àti rí tá a bá sọ ọ̀rọ̀ yìí yóò jẹ́ ìyàlẹ́nu pẹ́lòmí tẹ́lòmí bá fa ìgbín lójú oorun tó bá dojú ayé yóò tún gbowó ni ẹ gbọ́rú ẹ̀ rí tó bá fa ìgbín lójú oorun owó lòun ó tún kà lójú ayé tẹ́lòmí bá sì fa ìgbín lójú oorun kódà yóò fẹ́rẹ̀ rí pépà ńlẹ̀ kó pè ní owó ọlọ́mọdé ayé owó ọ̀dàrú o àníwá bákan náà o lágbára ọlọ́run gbogbo owó tó bá rí first note yìí gbà ìwọ náà ṣe ààrẹ gbogbo bí tọ́ bá ṣe ààrẹ dé kálukú náà máa ṣàdúà fún ọ kálukú náà máa ṣàdúà fún ọ àdúà gbogbo wọn gbà ọ àárìbá ti ṣe o àárọ̀ náà gbé gbà ọ ọ̀rọ̀ owó ò ní dàrú ayé owó ò ní bàjẹ́ gbogbo ń ta fẹ́ lọ́rùn ó ṣe o. lọ́pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀dá ẹ̀rọ láti sọ̀ ní bàbá ọgbẹ́ ìwòsàn tó lámì ńlá kálà ní dá ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí òdúlọ́ máa yàn dárí kí n ṣáàjì.